Ẹ káàsán o. Òwe tòní. A kì í rí ẹfọ̀n ta nígbà méjì. A kì í rí ẹfọ̀n ta ní ìgbà méjì. One never gets to shoot a buffalo twice. Ẹfọ̀n jẹ́ ẹranko tí kò fi ìgbà kan túra lẹ̀. Ó ní ìfúnra, ó sì máa ń sáré. Ọdẹkọ́dẹ tó bá bá ẹfọ̀n pàdé nínú ìgbẹ́, ó ní láti farabalẹ̀ kó ṣọ́ kó tó yìn ín níbọn kí ẹfọ̀n má bàa sáré bọ́ ọmọ lọ́wọ́. Pàò tí ẹfọ̀n bá gbọ́ báyìí, ó di eré. Bíbọn ò bá, ẹfọ̀n ó họ.